Ẹ dákun ẹ bá wa kí oríkì Ọ̀ṣun fún àwọn aráalé. Oore yèyé o, oore yèyé mọ̀rọ̀ o, ọ̀rọ̀ yèyé ó ṣòro odidi omi o. Ìyá mi pẹ̀lẹ́ o, ìyá mi pẹ̀lẹ́ o, alóyin lóru, kàárè, lúlé o, omi o, ọ̀tà o, ẹ̀rí o, àgbá o, ẹ̀dán o, ògùnlẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀. Ẹ dákun ẹ wá bá ṣàlàyé nípa Òrìṣà Ọ̀ṣun. Ògúdúgbadà gbaragbú, òòṣà gidigidi l'Ọ̀ṣun. Obìnrin ni, arẹwà obìnrin. Ó jẹ́ Ọ̀ṣun, ó jẹ́ omi tó gbayì káàkiri àgbáláyé. Torí pé àìbómi ṣọ̀tá, omi làbùrù, omi làbùrù. Kò sẹ́ni tí ó jí lójúmọ́ tí ò ní lo omi. Làá fi sọ pé ẹnìkan ò lè bómi ṣọ̀tá, ẹnìkan ò lè jí lójúmọ́ kọ́ mọ̀ mọ́. Òòṣà Ọ̀ṣun ó jẹ́ akíkanjú. Ọ̀ṣun jẹ́ akíkanjú nínú gbogbo ìlú pátápátá. Torí pé abiyamọ ni. Olódùmarè náà ló pè wá sóde sáláyé tó sì gbégbé ọmọdé lọ́wọ́. Ojú ọmọ pọ̀sùn náà o, ó tó dọlọ́mọ o, orí ìyàwó Ifá ni. Ifá sì ṣe méje yàyà mẹ́fà lórí ọ̀rọ̀ Ọ̀ṣun. Ṣùgbọ́n Ọ̀ṣun kó èèyàn mọ́ra. Ó fẹ́ràn èèyàn, ó fẹ́ràn gbogbo ọmọ kéékèèké. Ni la fi sọ pé Ọ̀ṣun ló lẹgbẹ́ tó le. La fi sọ pé Ọ̀ṣun ló ní ẹgbẹ́ tọ́rọ̀. Torí pé abiyamọ ni, òun náà nílé ẹgbẹ́, òun lálákòóso gbogbo ẹgbẹ́ pátápátá. Iṣẹ́ Ọ̀ṣun ó sì pọ̀. A máa báyàn ṣẹ́gun, a máa fúnni lọ́mọ, a máa fúnni lówó. Ire gbogbo téèyàn bá ti ń wá. Tẹ́lòmíì bá ń ṣàárẹ̀ tàbí nǹkan kan lọ́jọ́ òkè ìṣòro fún un. Tó bá ti káàkiri, ó yóò ti lọ lé nígbàgbọ́ kan ní o, ó ti lọ lé nímọ̀lẹ́ká ní o, ó ti ṣeré òṣègùn ṣe gbogbo ẹ̀ ní o. Torí Ọ̀ṣun ló ojú oníṣègùn odò. Tó bá méjì kan ta tọrọ ọ̀dọ̀ babaláwo tí wọ́n bá dáfá fún un, àbọ̀ bá lọ ọ̀dọ̀ Ọlọ́ṣun tí wọ́n bá dẹ́ẹ̀dínlógún. Ẹlòmíì gan wọn a máa rína sí pé gbogbo tí ń ṣe yìí ọ̀rọ̀ mẹ́lẹ́dà rẹ̀, pé ọ̀dọ̀ Ọ̀ṣun ni kó máa lọ tààrà, kó mọ ibi tí wọ́n bá ti ń bọ omi tí wọ́n pè tí sì dáhùn. Pé gbogbo tí ń sáré kí tó ti náwó káàkiri yìí tí ọ̀rọ̀ rẹ̀ ò lójútùú yìí. Tó bá tí wọ́n bá ti bá bọ Ọ̀ṣun nílé lódò, pé gbogbo òkè ìṣòro tó wà níwájú rẹ̀ yóò di pẹ̀tẹ́lẹ̀. Òkè ìṣòro rẹ̀ yóò wá dayọ̀, yóò wá bíjó, yóò báyọ̀. Iṣẹ́ Ọ̀ṣun ọ̀pọ̀. A máa ṣèṣẹ́gun fún yàn, a máa fún yàn lówó, a máa fún yàn lọ́mọ, a máa fún yàn níre gbogbo. Iṣẹ́ Ọ̀ṣun ṣe lọ bó ṣe lọ yìí. Ẹ bá wa kọ orin Ọ̀ṣun fún àwọn aráalé. Olóòótọ́ ọba nínú ibú, arẹwà obìnrin, awàrùn fọlọ́mọ mọ́gbẹ̀jẹ́ ẹ̀gùn. Ọ̀ṣun rò fọ́ fún wọn jẹ. Rò fọ́ fún wọn jẹ. Torí àrùká o. Nítorí ènìyàn o. Rò fọ́ fún wọn jẹ. Ọ̀ṣun rò fọ́ fún wọn jẹ. Torí àrùká o. Nítorí ènìyàn o. Torí àrùká.